A kú dédé ìwòyí ẹ̀yin èèyàn mi. Mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí ọmọdé, mo kí ẹ̀yin àgbàlagbà. Níbikíbi tẹ́ bá ti ń wò mí lénìí, ojú tẹ́ fi ń wò mí ojú náà ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi etí náà ò ní di, korogodo ayé ò ní lù fún gbogbo wa jó. Ìwọ̀nba tó kù tọ́dún yóò fi parí, àtèmi àtẹ̀yin á péjú sí ọdún tó ń bọ̀ wájú yìí, àní dẹni àkọlẹ̀ bò. Ọdún táwa ń wò yìí á tù wá lára, kò ní le koko mọ́ wa. Fáfàní ẹ̀yin tí ẹ wò mí ní ìgbà àkọ́kọ́, orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ojú tẹ́ fi ń wò mí ojú náà ní lédè yín o, ìjàmbá ò ní ṣe yín. Tó bá jẹ́ pé àárọ̀ ni ẹ wà, mo kí yín ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọ̀sán lẹ wà, níbikíbi tẹ́ bá ti ń wò mí káàkiri àgbáyé, mo kí yín pé ẹ káàsán. Tó bá jẹ́ alẹ́, mo kí yín pé ẹ káalẹ́. Kí ni mo mú wá fún wa lénìí? Àṣírí nínú àwọn àṣírí táwọn bàbá wa ń lò. Ìkan nínú ẹ̀ mo fẹ́ filẹ̀ lénìí, ó lè jẹ́ àǹfààní fún gbogbo wa. Kò yọ ọmọ wa sílẹ̀, àtọmọ àtìyàwó ni ẹ jẹ́ ká ṣe fún. Torí tó ń ṣẹlẹ̀ láyé òde òní, àwọn tọ̀hún wọ́n ti di dáràndáràn káàkiri. Wọn ò jẹ́ káwọn bàbá wa rí mú mímọ́. Àwọn tó ń lọ lójú ọ̀nà, wọn ò jẹ́ kán ríbi kọjá mọ́. Wọ́n ń kidnap ni, wọ́n tún ń pa wọ́n. Àwọn ìyá wa lóko, wọ́n ń bá wọn sùn, wọ́n tún ń pa wọ́n. Bẹ́ẹ̀ náà ń pa àwọn bàbá wa náà, àwọn dáràndáràn tẹ́ ti mọ̀ wọ́n. Gbogbo wa la mọ̀ wọ́n. Àwọn ọmọ atoko wá balé jẹ́, àwọn ọmọ ìrankíran tí wọ́n ń pa kúkúrú, tí wọ́n ń pa gúngùn. Ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ nísìnyí, tó bá ní ó kàn ẹ́, ó lè kan ẹni tó kàn wá, aburú ò ní kàn wá tọmọtọmọ. Ṣé rí iṣẹ́ mi ìfiṣẹ́ yìí kalẹ̀ fáwọn jàǹdùkú, ẹ̀yin jàǹdùkú, mi ìfiṣẹ́ yìí lẹ̀ fún yín. Ìwọ tó bá rò pé o ti ní iṣẹ́ ọ̀pá yìí lọ́wọ́, tó bá rò pé o ti ní lọ́wọ́, wọ́n fi jalè, ìbọn wọ́n fi pa ẹ́, ìbọn yẹn náà wọ́n fi pa ẹ́. Ògún ó fi ẹ̀jẹ̀ ìwọ tó bá fi iṣẹ́ tó bá fi jalè, Ògún ó fẹ̀jẹ̀ rẹ wẹ̀. Bógo ṣe ń jẹ́ tọlọ́run. Àmọ́ àwa tá bá fẹ́ ká fi dáàbò bo ara wa, iṣẹ́ yóò jẹ́ fún wa bí idán, á là fún wa bí òrùn. Ẹ má gbàgbé, kò yọ ọmọ wa sílẹ̀, kò yọ ìyàwó sílẹ̀, gbogbo wa pátápátá ní kẹ́ jẹ́ ká ṣe fún. Ẹ wo tó wà lọ́wọ́ mi, obì ni, obì àbàtà ló wà lọ́wọ́ mi. Òun náà ni ẹ̀ ń wò yìí, obì àbàtà. Ẹ ti rí báyìí, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi. Ṣùgbọ́n obì àbàtà yẹn á jẹ́ olójú mẹ́ta. Obì àbàtà olójú mẹ́ta. Ẹ wo tó wà lọ́wọ́ mi, atare ni wọ́n ń pè é, táwọn olóyìnbó ń pè ní alligator pepper. Ẹ ti rí báyìí, obì àbàtà olójú mẹ́ta, alligator pepper, pẹ̀lú ẹ ti rí handkerchief, white handkerchief, òun lẹ̀ ń wò lọ́wọ́ mi, àti ọtí ìbílẹ̀ tá a mọ̀ sí omi àwọn àlùjọ̀nnú. Omi àwọn àlùjọ̀nnú iná ni wọ́n tún ń pè ní omi àwọn àlùjọ̀nnú, ìyẹn ọtí ìbílẹ̀, shinap, òun náà lẹ̀ ń wò lọ́wọ́ mi. Báwo la ṣe wá ṣe? Ṣé rí obì àbàtà yìí tó jẹ́ olójú mẹ́ta yìí, obì àbàtà yìí, ṣé ti rí báyìí? Ẹ jẹ́ kí n ya eléyìí, mo ti ya eléyìí báyìí. Aláwẹ́ mẹ́ta òun lẹ̀ ń wò yìí. Awẹ́ kan ní, mo ti pín sí mẹ́ta, òun lẹ̀ ń wò ní ọwọ́ mi. Ṣé ti rí báyìí? Awẹ́ kan ní, mo ti fi kalẹ̀. Awẹ́ kejì ní, mo fi lélẹ̀. Awẹ́ kẹta ní. Ìgbà tá bá fẹ́ lo iṣẹ́ yìí, ó kàn fi eléyìí ṣe àpèjúwe ni. Ilẹ̀ẹ́lẹ̀ lórí floor, ó lè jẹ́ orí tiles,
ó lè jẹ́ orí ibi tán ti ṣe floor nínú yàrá tán ti shine floor, mo ní kẹ́ jẹ́ ká ti jẹ iṣẹ́ yìí. Iṣẹ́ yìí tá bá fẹ́ jẹ, ìhòhò ọmọlúàbí la máa wà, àtàwa àtìyàwó àtọmọ ìhòhò la wà. Àmọ́ obì ẹyọ kan lójú mẹ́ta, ẹyọ kan fún ẹnìkan ni. Obì kan fún orí kan, obì kan fórí kan. Tó bá jẹ́ ọmọ 5 la bí, á ra obì àbàtà olójú mẹ́ta ẹyọ 5, atare odidi 5. Sọ̀rọ̀ mi ti yé yín? Atare odidi 5, obì àbàtà 5. Jẹ́ pé ọmọ 2 la bí, àwa sì kẹta pẹ̀lú ìyàwó, tó ti yé yín? Jẹ́ pé àwa 3 la fẹ́ lò, obì àbàtà odidi 3, odidi atare odidi 3, handkerchief ọ̀tọ̀ọ̀tọ̀. Eléyìí nìkan ló pa gbogbo wa pọ̀. Báwo la ṣe wá ṣe? Màá ṣàlàyé ẹ̀ fún wa nísìnyí, ẹ máa bá mi ká lọ. Ẹ jẹ́ kí n yọ atare yìí. Ṣẹ́rí atare tẹ́ ń wò yìí, 3 ló wà nínú ẹ̀. Ọ̀kọ̀ 3 ló wà nínú atare, 3 ló pín sí. Ọ̀kọ̀ọ̀kan ní, ẹ ti rí báyìí, òun lẹ́ ń wò ní ọwọ́ mi yìí, ọ̀kọ̀ atare kan ní, mo ti fi sí ẹ̀gbẹ́ obì. Ọ̀kọ̀ atare kejì ní, mo ti fi sí ẹ̀gbẹ́ obì. Ọ̀kọ̀ atare kẹta ní, òun náà lẹ́ ń wò lọ́wọ́ mi. Bá ti wá fẹ́ jẹ, ìhòhò ọmọlúàbí là á wà. Ìhòhò ọmọlúàbí òun ni a máa wà. Nílẹ̀ẹ́lẹ̀ ni a ti máa jẹ. Á wá káwọ́ sẹ́yìn báyìí, á kúnlẹ̀, á káwọ́ sẹ́yìn, ẹ ti rọ́wọ́ mi lẹ́yìn. Á wá gbé obì àti atare, ẹ ti rí báyẹn, á gbé obì àti atare, á jẹ, á máa jẹ tí ó fi kúnná. Ó ṣòro jẹ o, àmọ́ tá bá jẹ tán, a ti dọkùnrin nìyẹn. Bá ti wá jẹ, tá ti jẹ tó ti kúnná dáadáa, á gbé mì. Sẹ́rí òógùn ó máa jáde lára wa. Tóògùn bá ti wá ń jáde lára wa, á máa fi háǹkì funfun yìí, á máa fi nu gbogbo omi tó bá wà lára wa. Àtojú ni o, gbogbo tó ń jẹ́ ara pátápátá tóògùn bá ti ń jáde, á máa fi háǹkì, á máa fi nù ún. Bá ti jẹ yẹn tán, á tún gbé ẹlẹ́ẹ̀kejì, á tún jẹ. Bá ti jẹ tàkọ́kọ́, á tún fi handkerchief nu gbogbo ogún ara wa. Ìhòhò ọmọlúàbí la máa wà, ìhòhò ọmọlúàbí la máa wà. Bá ti wá jẹ yẹn tán, á tún gbé ẹlẹ́ẹ̀kẹta, á tún jẹ, á káwọ́ sẹ́yìn, á fi jẹ tán. Ìhòhò ọmọlúàbí la máa wà. Háǹkì yìí òun là á fi máa nu gbogbo tó jẹ́ àágùn ní ara wa, látorí tó fi dẹ́sẹ̀, tó fi dé gbogbo, tó ti yé yín, gbogbo ara wa pátápátá, òógùn tó bá ti ń jáde lára wa láti máa fi nù ún. Tá bá ti wá jẹ tán, á wá gbé ṣìnáàpù, á ṣẹ́ ṣìnáàpù sínú ìdérí ṣìnáàpù yẹn, ìgò yẹn, ìdérí ẹ̀, òun ni á ṣẹ́ ọtí sí. Ọtí là á máa mu lé, ó ti yé yín. Tá bá ṣe ń jẹ, á máa mu ọtí lé, ẹ má gbàgbé. Tá bá ṣe ń jẹ iṣẹ́ yìí, tóògùn fi ń jáde lára wa, á máa mu ọtí lé, á máa fi háǹkì, á máa fi nu àágùn tó wà ní gbogbo ara wa pátápátá. Iṣẹ́ yìí ò jù báyìí lọ. Má jẹ́ ká fi ṣeré. Kò yọ ọmọ sílẹ̀, kò yọ ìyàwó wa sílẹ̀. Tá bá ṣe ń dáàbò bo ara wa, ẹ jẹ́ ká dáàbò bo àwọn ẹbí wa náà. Ajínigbé ò ní jí wa gbé. Àwọn afẹ̀jẹ̀ èèyàn sí Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn darandaran tán sọra wọn di ọ̀kọ̀ mọ́ wa lọ́wọ́. Tí wọ́n ti wọ ilẹ̀ Yorùbá. Àwa Yorùbá, ẹ má jẹ́ ká dúró, ẹ má jẹ́ ká sùn. Torí a ti sùn, à ń hanrun. Ògún ò ní fẹ̀jẹ̀ wa yílẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú iṣẹ́ yìí. Iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa ni, iṣẹ́ ọ̀pá ni, ọ̀pá ò ní pa wá. Ìgbà tó kù tọ́dún yóò fi parí, àtèmi àtẹ̀yin à ní dẹni àkọlẹ̀ bò. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti subscribe. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ jọ̀ọ́
ẹ gbìyànjú àti subscribe kó má jẹ́ pé ẹ kàn máa wò wá lásán. Ẹ rí pé ọ̀tun náà ni mò ń mú wá fún yín, ọ̀tun náà ni. Àwọn tó bá subscribe àwọn ni wọ́n láǹfààní àti máa gbọ́ mi dáadáa torí nǹkan àwọn àṣírí àwọn baba wa tá à ń mú wá. Ẹ má gbàgbé láti máa ṣe, ẹ má gbàgbé àti máa kọ́lẹ̀, ẹ máa kọ́lẹ̀ kẹ́ máa ṣe, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Orúkọ mi ò yí padà, orúkọ ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Àsìta àbọn ò ní bà wá tọmọtọmọ. Ó dìgbà kan náà.